yẹn ni wípé mùsùlùmí tó wà lérí nǹkan gúngùn bíi mọ́tò ẹṣin kẹ̀kẹ́ àbí machine motorcycle òun ni ó gbọ́dọ̀ kí ẹni tí ń rìn lọ ẹwu ẹ̀kọ́ tí islam gbé kalẹ̀ fún wa anábì sàlálà rasálà fi yé wa bẹ́ẹ̀ pé ìgbéraga ò gbọ́dọ̀ sí fún mùsùlùmí ìwọ tí o wà lérí nǹkan má tún máa retí ẹni tí ń rìn lọ pé òun lọ gbọ́dọ̀ kí ọ mo tiẹ̀ pàdé rẹ lánàá kò tiẹ̀ kí mi rárá bẹ́ẹ̀ náà dẹ̀lẹ́ni tó wà lérí nǹkan kò gbọ́dọ̀ sọ pé àmì ẹni tó ń rìn lọ òun náà kò sọ pé bóyá alágbèjà ń kí mi ó ń wa mọ́tò lọ ọkàn kọjá lẹ́gbẹ̀ẹ́ mi ni kò tiẹ̀ kí mi ní ìgbà tó bá ṣe pé àsìkò sílẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń lọ lérí ẹ nǹkan tó gùn ni tó bá ṣe é ṣe ìwọ kọ́kọ́ kí nítorí pé anábì sallallahu alayhi wa sallam anábì ní inna aula nasa billahi man badahum bisalam ẹni tó dáa jù nínú èèyàn lọ́dọ̀ ọlọ́run tí ọlọ́run fẹ́ jù tí ọlọ́run fẹ́ràn jù tí ọlọ́run gbà tiẹ̀ tí ọlọ́run bá máa fi ìkẹ́ rẹ̀ tí ó máa fi sànú àwọn èèyàn yòókù òun lẹni tí bá kọ́kọ́ máa ń kíyàn ẹni tí bá kọ́kọ́ kíyàn tó bá pàdé yàn má wò yí pé bóyá mo lówó jù lọ mo lọ́lá jù lọ mo nípò jù lọ mo tiẹ̀ jù lọ lọ́jọ́ erí kò tiẹ̀ já mọ̀ kankan lẹ́gbẹ́ mi èmi ó wà kọ́kọ́ kí tí ó bá ti kí mi kó mọ́ lọ kí láǹfààní ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ islam ò fara mọ́ anábì lẹni tó dáa jù lẹni tó bá kọ́kọ́ kí yàn anábì sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí mo sọ fún wa pé anábì lẹni tí ń gun nǹkan lọ́gbọ́dọ̀ kọ́kọ́ kí ẹni tí ń rìn lọ gẹ́gẹ́ náà ni wàlmáṣì ẹni tóun náà rìn lọ yusallim al-qaid òun lọ́gbọ́dọ̀ kí àwọn tó dúró òun rìn lọ ó wá pàdé àwọn èèyàn tó dúró bóyá wọ́n ń sọ̀rọ̀ àbí wọ́n jòkó níbì kan but ìwọ rìn lọ ni ìwọ ló pàdé wọn bẹ́ẹ̀ ìwọ ló gbọ́dọ̀ kọ́kọ́ kí wọn ẹ̀kọ́ islam náà ni tí àwọn tó jòkó yìí àbáwọn tó dúró tí tó pàdé wọn yìí tán bá kọ́kọ́ kí ọ kò ṣe nǹkan kan wọ́n ní ládàjú ọ lọ ni ẹni tí ń rìn lọ lọ́gbọ́dọ̀ kọ́kọ́ kí àwọn tí ó jòkó lẹ̀ lẹ́yìn náà anábì ní wal qalil al-kathir àbí ùrẹ́rà lọ sọ bẹ́ẹ̀ àbí ùrẹ́rà lọ gba àdísì wa ó ní kọ́lá rasulullah sallallahu alayhi wa sallam yusallim rakib al-mashi wal-mashi al-qaid wal qalil al-kathir wasogir alalkebir anabi sallallahu alaihi wasallam lo so be ninu hadisi e abi urera lo gba hadisi yen wa eni ti o gun kan ni yo ki eni ti rin lo ri o ki an to joko wal qalil wal kathir bi eyan awon eyan kan ba kere ni onka awon meji won wa pade eyan marun awon meji yen ni kun o salama si awon marun lapejuwe ipade wa awa ni pe ka pade lago marun role o ẹni tí ó wá kọ́kọ́ débẹ̀ òun nìkan lọ kọ́kọ́ débẹ̀ àbáwọn méjì náà kọ́kọ́ débẹ̀ àwọn mẹ́wàá wá wọlé lẹ́ẹ̀kan náà islam faramọ́ kí àwọn méjì tán kéré nìkan ó kí àwọn tí wọ́n pọ̀ abẹ́rìn lọ ní ìwọ àtọ̀rẹ́ rẹ̀ rìn lọ ẹlẹ́yin mẹ́ta abẹ́yin méjì ẹ wá pàdé àwọn márùn-ún islam faramọ́ kí ẹ̀yin márùn-ún yẹn ẹ̀yin méjì yẹn kí ẹ kí àwọn márùn-ún tí àwọn márùn-ún bá kọ́kọ́ kí yín kò ṣe nǹkan kan nínú islam nítorí pé anábì náà ló sọ fún wa pé ẹni tó dáa jù lẹ́ni tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú sálámà lábẹ́ wal qalil wal kathir ni a ti rí imú wípé obìnrin ló dáa kó kọ́kọ́ kí ọkùnrin nígbà tí wọ́n bá pàdé ara wọn ṣùgbọ́n tí ọkùnrin bá kọ́kọ́ kí obìnrin ó tún ti fi tẹ̀lé ọ̀rọ̀ anábì muhammad náà ni torí pé anábì ní àwọn obìnrin ni kí a kọ́kọ́ máa ṣe kí a tó mọ àwọn obìnrin ni kí a máa kọ́kọ́ dá lóhùn kí a tó mọ dá àwọn ọkùnrin lóhùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ anábì muhammad wọ́n ní tí anábì bá fẹ́ kí àwọn èèyàn anábì àkọ́kọ́ máa kí àwọn obìnrin gbà míì kó tó kí àwọn ọkùnrin níbẹ̀ ni àwọn aláṣà náà ti rí imú lẹ́rìí tí àwọn aláṣà bá fẹ́ kíyàn wọn á ní ladies and gentlemen ladies and gentlemen ladies and gentlemen tán inú ọ̀rọ̀ anábì sàlálà anábì ni máa ń ṣe bẹ́ẹ̀ anábì ni máa kọ́kọ́ kí àwọn obìnrin àwọn ìyá anábì àkọ́kọ́ kí wọn nítorí pé ọlọ́run fẹ́ràn ká máa kẹ́ àwọn ìyá àwọn obìnrin púpọ̀ nígbà tí ó ti wà nínú alukurani ó ti wà nínú ọ̀rọ̀ anábì muhammad jọ́tọ́ lọ lè bèrè lọ́wọ́ anábì pé ọlọ́run ni wábìlì wálìdé ni ẹ̀sánà ni ẹ ṣe dáadáa sáwọn òbí yín wọ́n bèrè lọ́wọ́ anábì pé dáadáa àwọn òbí wa tọ́lọ́run ni ká ṣe dáadáa sí bàbá ni àbí ìyá àwọn méjì nílẹ̀ẹ́kan náà ni anábì ní òmùkà ìyá rẹ̀ ni kò ṣe dáadáa sí wọ́n tún bèrè lẹ́ẹ̀kejì anábì tún ní òmùkà ìyá rẹ̀ ni kò ṣe dáadáa sí wọ́n bèrè lẹ́ẹ̀kẹta anábì ní òmùkà lẹ́yìn náà lọ́sọ̀rọ̀ ni súnmọ́ àbáká súnmọ́ àdínàkà lẹ́yìn náà kò ṣe dáadáa sí bàbá rẹ̀ àti gbogbo àwọn tó ń jẹ́ fámìlì rẹ̀
tori na anabi fi apole fun awon obirin pupo ni gbogbo ona awon obirin wa laye odi oni nigba ton ba ti tele ora anabi wa muhammad sallallahu alaihi wasallam tanini anabi wa muhammad sallallahu alaihi wasallam tan ko se anabi wa muhammad sallallahu alaihi wasallam leri gbogbo nkan irin won won orinrin to geru mutabarijat irin ti awon yo ma ri oho ara won tun won ma ri bo se da to bi won tun won ma ri bo se ni shape to tun won ba ti se yen tan gbe ogbo nti islam ni ka se tan gbe sinu ara won awon ma je alaponleju ni gbogbo awujo eh wasogiru al kabir ke eni ti o kere ni ojo eri alal kabir oni ki o ma koko salama si agbalagba o le so pe to pe anabi ni en ti ba rin lo ni ko ki en to joko iwo ma kekere joko le o wa agbalagba ti rin lo wa ni ah e ba rabi ni pa en ti ba rin lo ni ko ki o ma kekere ko ki en to ba joko wa ti baba yen o ki mi emi no ni ki la anta sogir wa huwa kabir iwo kere lojo eri ohun agbalagba ni omo kekere ni ma nkoko ki agbalagba arabi ni ko si ninu wa leza minna man lam yukrim kabirana wala yaham sagirana eri ati agbalagba ati omo kekere anabi fun ni dajo nbe anabi ni ko si ni ki se muslimi ododo ki se eni tin tele mi anabi wa muhammad sallallahu alaihi wasallam len to pe ki pa agbalagba le agbalagba olohun fe ki a pon wole pupo ton ba ju wa lo ni ojo eri odun kan ni odun meji ni o dagba o ti gbo ni ogbodo pon agbalagba le anabi wa ni ke wa ke se muslimi ododo len ti o pon agbalagba le ki re se muslimi ododo len ti o ma ke omo kekere eri sallallahu alaihi wasallam tori na gbogbo eko la mo ri ni mun ni islam gbogbo eko on la mo ri ni mun ni islam eni tin gun kan ni ko ki en to duro ami en tin rin lo eni tin rin lo ni ko ki eni ti o duro eni to duro ohun na to ba pade han to ma pade ara won eni to ba koko salama sira won na mi yeji ohun ni o je eni ti o je olola ju lodo olorun ba awon to ba kere ni ohun ka ni eyan awon ni koko ki awon ti o ba po eni ti o ba je omo kekere oni koko ki agbalagba eko islam lele ge bi ase ma fi ki bo se ya ki akira wa ninu islam a de so ba pe kiki islam yi adua lo je fun eni kokan adua ni assalamu alaikum wa rahmatullahi wa barakatuh awon kan ma so fun wa pe ninu islam to ba ni kan ma kira emi lo la le kira lojumo la hadada law ko si onka fun kiki ninu islam to ba riyan laaro to ba pade e ki to ba pade losan ki ka ma tele owe abi oro awon ti won ni mimo awon ti won mo islam awon ti won meko islam to mo so pe mo joya kini ku la hazihi inna hadha laysat tahiyyat bas lakinahu huwa du'ahu adua lelei adua ni ataarato san ko si pata le sadua fun wa tori na je ki a ma kira ni kiki islam ni gbogbo igba ti a ba ti pade ara wa ti a ba ti gburu ara wa ki a kira wa ninu eko islam en to ba phone o gbe phone si yan islam fun ara ma je ka ma tele ofin omi tan ba gbe ka ti o ba ti si ebo oni elo la koko ma wi tan ba ti gbe phone la lakin anta muslim kamil muslimi to pe ni wo tan ba ti gbe phone ti eni to pe to ba si elo to ti gbo po si elo iwo se assalamu alaikum to ba je muslimi egbe re leyin na a le ma awon ibere kan ti wa ni eri topic to koja ti olohun ni ki araye dahun re ni pe nje ti christian en ti ki se muslimi ti ki kirun nje to ba salama si yan je le dahun salama anabi muhammad sallallahu alaihi wasallam arabi so mo pe la tarudda ala alyahudi wala alnasara assalam e ma da salama pada fun yahudi ati nasara o wa ninu alquran to lohun so fun wa pe ti awon ti won ba fun tira ba salama si e mo so pe last time mu'mina e gbo be yo la mo ni ka mo so pe last time mu'mina olohun lo so be e mo so pe won se muslim gbe ni da olohun anabi to ba salama si wa alaikum ba se man da won salama awon ti won ki se muslim ni nitori pe ki o to di pe anabi muhammad sallallahu alaihi wasallam ko to so be awon opolopo isele lo ti sele e ri assalam ta ma wi ni ike olohun eni ti enu re ba ya to ba wi a ro po ni assam na lo wi ni tell me better say wi e le ro pe assam lo wi but assalam lo wi a e wa da eni ti n bu ni mo yato si eni ti o bu ni awon yahudi nigba na ni madina to ma ti ra awon muslimi assalamu alaikum kini tu ma assam iparun olohun ko mo ba yin itumo re ni la na fi ni wa alaikum ani ke ma daun wa alaikum
to ba ni sawon ki pa lo wa ale ko mo ba ona to ba pe wa assalam lo to lo fo toro fun mi wa ale ka ko mo ba ona anabi oni a ba won ja anabi oni a se pele won but wa aleikum in to wi fun mi ni ka ni ke lo ni ko mo ba mi wa ale ko mo ba ona ka lo la lo ni ko mo ba mi wa ale ko mo ba ona ka ni iparun lo ni ko mo ba mi wa ale ko mo ba ona ki se ja tori de yi ti a ba pare christian ki se pe wa la salam si to ba ki wa boye gi e bi kiki titi e good morning dalon good afternoon dalon but muslim egbe re ogbodo salama si ni tori pe muslimi ni tori de yi awon salama ni ba de